gbọ́ nípa ìrìn àjò wa sí ibi omi Olúmèrè tí ń dà látòkè ní ìlú Ẹ̀rìn Ìjẹ̀ṣà nípínlẹ̀ Ọ̀ṣun. Bá a ṣe gbéra kúrò nílùú Iléṣà níbi tí pàdé ayẹyẹ ẹgbẹ́ akọ́mọlédè ọdún yìí ti wáyé, àwa ò mórí lọ́nà Ìbàdàn, ìlú Ẹ̀rìn Ìjẹ̀ṣà òun la darí ọkọ̀ gbà. A bọ́lẹ̀ nínú ọkọ̀, a sanwó ìwọlé, la bá bẹ̀rẹ̀ ìrìn àjò lọ sí òkè níbi tí omi Olúmèrè níbi tí ti ń sọ̀. A kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú aṣọ ìró àti bùbá, ẹ̀rí pé ìró àti bùbá la wọ̀, àṣà ń lọ, à ń lọ. Nígbà tá a kọjá ìpele kìíní àti ìpele kejì, a bá bọ́ ìró àti bùbá lẹ̀. Àwọ̀ṣọ tí ó jẹ́ ó rọrùn fún wa láti ṣeré nínú omi ọ̀hún àti láti ṣe àkíyèsí bí ilẹ̀ omi ọ̀hún ṣe rí àti àwọn àpáta, àwọn òkúta tí wọ́n fi ṣe àgbẹ́sẹ̀lé tó wà ń bẹ̀. Ẹ rí i pé à ń fi ẹsẹ̀ yẹ àwọn òkúta ọ̀hún wò, àwọn kọ̀ọ̀kan yọ̀ ń bẹ̀. Torí náà, bá a ṣe rìn síwájú díẹ̀ là ń tètè fọwọ́ múra wa. Ẹnì kìíní, àǹtí Déọlá ń pe mọ́ owó lẹ, èmi náà ní ẹ̀yin náà mọ́ rọra o. Àwọn èèyàn wá láti oríṣiríṣi ìlú, àwọn ọmọkùnrin tẹ̀ ń wo ìlú Èkó làwọn ti wá. Onírúurú ìlú làwọn èèyàn ti wá. Àwọn èèyàn pọ̀ lẹ́yìn kámẹ́rà wa o. Àwa apá ibi táwa dúró sí ń gbò ya, àǹtí Déọlá ní ká jó, mo ló yá. Irú yòówó láàmú jó, wọ́n bá ń fi mí rẹ́rìn. Lẹ́yìn èyí, a tẹ̀síwájú láti gun ìpele míì pé bá tiẹ̀ lè gun ìpele 4 nínú 7 àti kọjá àlàjì. Torí náà, a bẹ̀rẹ̀ sí ní gun àwọn àtẹ̀gùn tí ó lọ sí òkè ìkẹrin. Ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ti gbìyànjú pẹ̀lú àtẹ̀gùn yìí. Torí bí ò bá sí àtẹ̀gùn yìí ni gẹ́gẹ́ bí a ṣe gbọ́, wọ́n máa ń fi ọwọ́ fi àyà pọ́n láti gun àwọn òkè tí à ń lo àtẹ̀gùn gùn yìí ni. A bá ṣàgun àtẹ̀gùn ńgbà tá a dé àárín yìí, ó ti rẹ ara. Ẹ̀rí tí mo fọ́ lé bàdí. Àwa wò òkè pé Ọlọ́run ò ṣe bí tá a gùn náà ni. Àti wò pé ọmọbìnrin yìí ṣojo, ó yá. Akira wa ní yàyà, a bẹ̀rẹ̀ sí ní tẹ̀síwájú. Àwọn bá a ṣe ń tẹ̀síwájú bí mo ṣe ń fọwọ́ múlẹ̀, ó ti rẹ ara ni. Nígbà tá a ṣe tán lókè tá a fi máa bọ̀ wálé, ojú ti fẹ́ máa pòyì. Ẹ sọ pé ẹ ṣe bí pé ẹ̀rí apá ibi ìlú ẹ ṣe bí. Ó tún gbéra dìde lọ́wọ́ kan gẹ́gẹ́ bí akọni ọmọ pé ń bo àìgbọ́ gbé èrà. Ó yá, ilé yá, ilé kòkó ta gbé. Àǹtí aláṣọ àwùláwọ̀ ewé yìí, ìpele kẹta làwọn ti jókòó wọn àti ẹ̀gbìyànjú àti bá wa gòkè. Àṣà padà pàdé wọn. Ẹ̀rí páwọn wọn bọ́ wájú, ojú ti ń kẹ́ wọn pé ká mọ́ lọlé, ká mọ́ lọlé. Nígbà tá a fi sọ̀kalẹ̀ báyìí, onílù ti dúró dè wá, wọ́n fi lù pé wá ká. Làwa náà bá fi jó sí i, la jó sílùú ọ̀hún. A sinmi díẹ̀, a sì mú ìrìn àjò wa padà sílé. Láìpẹ́, ẹ ó láǹfààní láti wo ìtàn ìlú Ẹ̀rìn Ìjẹ̀ṣà àti omi Olúmèrè lójú òpó yìí. Ẹ kú ojú lọ́nà.